gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní báyìí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà tó tún bá ọkọ̀ dé látọ̀dọ̀ àwọn remimatics owó yín ni ọkọ̀ yín ni. ẹ ṣeun. ẹ̀yin náà ẹ ṣeun. iléeṣẹ́ Kwara ọ̀tọ̀ tó ń jẹ́ Tifa Travels and Tours àwọn sọ wípé nǹkan táwọn ń ṣe ni pé wọ́n báyàn ṣètò ìrìn àjò lọ síbikíbi lágbàáyé wọ́n dẹ̀ tún ràwé ìrìnnà fún àwọn èèyàn. Wọ́n wá sọ wípé tí ẹ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan pé ibikíbi tẹ bá fẹ́ fò lọ lágbàáyé wọ́n máa sanwó ìrìnnà yín. Ó dùn. Wọ́n wá ní tẹ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta pé ibi tẹ bá ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á sanwó ìrìnnà yín. Ìyẹn náà dáa. Tẹ bá ṣètò ìkẹgbà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún tẹ má fìdí mí kó èdè Yorùbá lẹ́yìn ètò àfún yín nílọ́po owó. Ìyẹn dáa. Tẹ bá ṣètò ìkẹwà lẹ́gbẹ̀rún mẹ́wàá kẹ̀sì níbèrè ilẹ̀ Ọlọ́run gbọ́ àníkẹ́ máa mú lọ. díẹ̀ náà tó nínú ìkan ṣùgbọ́n ẹ múra ìmúra Yorùbá kí ló dé. mo ní gèlè ń lẹ́lẹ́kẹ̀. ṣé ìyẹn wá ti jẹ ó ti tán. ìgbàṣà Yorùbá náà lárugẹ mo gbé sórí aṣọ ibo. òkè òkun. ṣé báyìí ń kó aṣọ yẹn wá. mo ti sọ pé gbogbo àwọn tó bá ti múra Yorùbá màá máa fún wọn láṣọ. ẹ ṣé gan. tí mo ra aṣọ tí mo fẹ́ fún yín ṣé méjì lẹ́yìn kó yẹn náà wà. agbádá rèé. ṣé ẹ fẹ́ eléyìí. mo fẹ́. ẹ máa wo eléyìí tẹ máa fẹ́ràn jù nínú gbogbo ẹ̀. àwọ̀ tí mo nífẹ̀ẹ́ sí. eléyìí ó yá wa kó yòókù parẹ́. ẹ wo agbádá ẹ̀ ìyókù ẹ̀ máa wọ̀ sí tó bá yá. torí ó yẹ kẹ́ máa mú ìmúra yìí ṣé kò ṣe. ẹ ti kọjú ẹ sódì o ẹ ní sùúrù o ókè bá mi yọ ókè. olóòtú ẹ mọ̀ ṣe bá ń. kọ yọkọ. ẹ ní sùúrù o ẹ má jẹ́ kó irun gan pọ̀ ẹ ní sùúrù o ẹyẹ yọ jígí ẹ má sọ òkè o. ṣé kò dùn. ó dùn. ewu ní gapá. àbí. mo dàbí adélé ni. adélé ibo. adélé Ṣàárẹ. ṣe kò dáa. ó dáa. sísì kò dáa. ó dáa iléeṣẹ́ Kwara ọ̀tọ̀ tí wọ́n ń jẹ́ prone tí ẹ bá fẹ́ fowó ránṣẹ́ láti ibikíbi lágbàáyé wá sí orílẹ̀-èdè Nàìjíríà àwọn ní kẹ́ máa lò láti máa fi owó ránṣẹ́ sílé àwọn ni wọ́n ṣe agbátẹrù abala tí à ń wò yìí bóyá kí ló kọ́ yín. orúkọ mi ni Zubair Mushrofat Asake àwọn máa ń pè mí ní mo mọ rírì Olúwa. iṣẹ́ ò lẹ́ ń ṣe. mo ń ṣiṣẹ́ àwọn tí wọ́n ń wo ara tí wọ́n jẹ́ ń báyàn fọ ẹsẹ̀
bẹ́ẹ̀ ni mo jẹ́ ń ṣe mò ń ta ìwé ìrìnnà tá a lè fi fò lọ sí òkè òkun àti. ìyẹn ni pé nǹkan àwọn tí wọ́n wúlò fún yín nìyẹn. àwọn ló wúlò fún mi jù. lọ́nà wo. a lè jọ máa ṣiṣẹ́ pọ̀. ẹ dà ẹ ń báyọ̀ wọ ara. bẹ́ẹ̀ ni. tára bá fẹ́ ṣe bíi pé ó wọ́ àbí. tó bá rẹ̀yàn àbí tí iṣan ara bá ń dùn yàn àwọn abáyàn bí ìwòsàn náà ni. bí ìwòsàn ni ẹ máa wá wọ ara yẹn á tó dáadáa á nà. gẹ́lẹ́bẹ̀ ṣé eléyìí tó máa tẹ orí torí á ṣe kà. mi ò ṣe yẹn. ẹ ń ṣe yẹn. ó láwọn tó kẹ́kọ̀ọ́ yẹn. tó kẹ́kọ̀ọ́ yẹn ẹ̀kọ́ wíwọ́ lẹ́yìn kọ́ kì í ṣe ẹ̀kọ́ kíkà tí tá ṣe ìbàdí báyìí tá ṣe. ẹ̀jẹ̀ mi kan ọ̀rẹ́ mi ó lọ ṣe ti kà yẹn. ṣé kí n dárúkọ skoda bí mo tọ́ mọ̀ sí. rárá mi ò ṣé mo sọ síta sọ síta. ẹ mọ bí ìgbà tó mọ̀ sí. mo mọ̀. ẹ mọ bí ìgbà tó mọ̀ sí. àwọn ni wọ́n lọ ṣe ká àti ká ọrùn yẹn àti ìgbà yẹn báyìí bó ṣe ń jókòó. ọlọ́run gbọ́ mi ò ń parọ́ ṣebí mi ò ṣáà dárúkọ ẹnì kankan mo kàn ní ọ̀rẹ́ mi ẹ̀jẹ̀ mi èèyàn ló máa ṣùgbọ́n onírọ́ ló máa sọ pé ẹlẹ́rìí òun wà ní lọ́rùn ibi náà ni wọ́n ṣe gà lélẹ̀. ẹ̀yin èèyàn mi gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ifá tó bá gbé ni làgúnyán fún òòṣà tó bá gbé ni làápá bíbọ iléeṣẹ́ prune ní èjìká tí ò jẹ́ ká ṣe ó ré bọ́ lọ́rùn wa àwọn ní eyín tí ò jẹ́ kẹnu papò tẹ́ bá fẹ́ fowó ránṣẹ́ sílé láti ibikíbi lágbàáyé iléeṣẹ́ prune ní kẹ́ máa lò kí iléeṣẹ́ wọn náà lè máa gbé pẹ́ẹ́lí lọ síwájú káwọn náà lè máa ràn wá lọ́wọ́ láti lè máa ṣètò tẹ́yìn náà fẹ́ràn jù kí lẹ wá máa ṣe kẹ́ gba prune sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kẹ́ lo Masoyinbo gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé ìgbàkigbà tẹ́ bá ti fẹ́ fowó ránṣẹ́ sílé tí Elédùmarè á dé máa pèsè fún yín prune ní kẹ́ máa lò. àwọn àǹfààní tó tún sodo síbẹ̀ gan tún pọ̀ gan tẹ́ bá lò débì kan wọ́n á bẹ̀rẹ̀ sí ra ìwé ìrìnnà láti fò lọ síbi tẹ́ bá fẹ́ àbí kán fún yín ní ìwé pélébé tí ẹ lè fi ra nǹkan ní àwọn ilé ìtajà ńláńlá káàkiri àgbáyé kí lẹ wá ń dúró ṣe ó yẹ gba prune sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín lé ní kẹ́ bẹ̀rẹ̀ sí lò wọ́n. ire o pùn. ibi náà ni wọ́n ṣe gà lélẹ̀ tó ní ká yẹn ó yá fún jọ bá ń fún ọ níbèrè àkọ́kọ́. ìbéèrè ìkọdínníàádọ́ta lé ní irinwó lé ní ẹgbẹ̀rún kan. irinwó lé ní ẹgbẹ̀rún kan. kí ló wá sọ. wọ́n ní tí Yorùbá bá sọ wípé pa òbìrìkótó kí ló túmọ̀ sí? pa òbìrìkótó kí ló túmọ̀ sí òbìrì? kí èèyàn dáwọ́ nǹkan dúró. kí èèyàn yípo. kíyàn yípo. ó yẹ bá mi pàtẹ ọ fún wa. ó dáa ó tọ́jú mélòó tẹ ti ń báyàn wọra. ó tọ́jú méjì. ọdún méjì kí lẹ́yìn ṣe kó tó dìgbà yẹn. mo ti ṣe oríṣiríṣi iṣẹ́. oríṣiríṣi. dá ẹyà ń gbọ́. ìbéèrè ọgọ́ta ìbéèrè ìkan lé ní ọgọ́ta lé ní irinwó lé ní ẹgbẹ̀rún kan.
wọ́n ní tí Yorùbá bá sọ pé nǹkan farasin kí ló túmọ̀ sí? Ó farasin. Rí olúgọ. Bíi. Ìpè èèyàn lúgọ. Bí orúkọ Adé farasin àbí? Ṣé mo gbà á? Ẹ̀yin ẹ sọ kí nǹkan kan. Ẹ̀fà kó kí o farapamọ́. Ẹ bá mi pàtẹ fún wọn. Ẹ bá mi pàtẹ ṣé ẹ̀ ń ṣọ̀tẹ̀ ni wọ́n ń gbà á. Ẹ ṣé o. Ìbéèrè 52 lé ní 400 lé ní 1000. Kí ni ìyàtọ̀ láàárín ìṣọ́gbẹ́ àti ọgbẹ́ wo ló ń sọ? ìṣọ́gbé. Iṣẹ́ òun ló gbé. Ìṣọ́gbé. Kí ni ìṣọ́gbé? Ìṣọ́gbẹ́. Ìgbẹ́ wo ni ìṣọ́ ń gbú? Ẹ rí nǹkan tó ń jẹ́ ìṣọ́gbẹ́ rí? Ẹ̀yin ṣe wá kà á bẹ́ẹ̀. Ó dáa bẹ́ẹ̀ yẹn, ó dáa. Àti ìṣọ́gbé làkọ́kọ́. Àti ìwọ́gbé. Ìwọ́gbé. Ìṣọ́gbé. Ìṣọ́gbé. Àti ìwọ́gbé. Kí ni ìyàtọ̀ wọn? Mi ò gbọ́ rí. Ẹ gbọ́ rí. Ṣé lè fún mi? Ẹ tì rí díẹ̀. Wọ́n ìyá mi. Tí n bá ti lè fún yín láṣọ mi ò tì yín. Bàbá mi. Ta ló ní kẹ́ máa wọ̀? Ẹ daṣọ àṣírí bò mí ni. Ìsọ̀gbè. Kí ni ìsọ̀gbè? Ṣé wọ́n tún tìyàn sí ìsọ̀gbè ni? Kò yé ọ̀rọ̀ kan ni. Tó farapẹ́. Kí ló farapẹ́? Ó farapẹ́ ìsọ̀gbè. Ó fẹ́ ra pa àwọn ìsọ̀gbè. Àwọn ìsọ̀gbè wà ń bí. Ṣé wọ́n síbí ni? Ìṣọ̀gbè. À ń pè ní ẹtún ṣáà ń pè ìṣọ̀ ó dáa ẹ pè ní nǹkan tó pè yín. Ṣákọ àtàbò. Abániṣiṣẹ́ alábàárìn. Abániṣiṣẹ́. Ìsọ̀gbè ìwọ́gbè ní igi. Wọ́n ti béèrè yìí rí. Wọ́n ní ìwọ́gbè la fi ṣe é gbọ́dọ̀ fọ́. Ṣọ́kọ̀ lẹ́sìn ń rò tó ti lọ tipẹ́tipẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ló ṣe lọ. Bó bá jẹ́ mi ṣèbí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ni màá máa sọ pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ̀yin ń sọkọ̀. Ìbéèrè 52 lé ní 400 lé ní 1000. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú Ádámọ̀ ń bàjẹ́. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà nínú ṣé Ádámọ̀ ni? Ẹ gbọ́ rí. Ádámọ̀ tí mo mọ̀ ọ̀nà Kòròdú. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú Ádámọ̀ ń bàjẹ́. Inú Ádámọ̀. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà. Kí wá ní Ádámọ̀? Ókè bá mi yọ ókè yẹn. Ẹ gbé mi fò. Ẹ yé fodò. Gbé fò. Ṣéyàn ni?
Ṣé ẹranko ni? Adámọ̀ yẹn èèyàn ni. Àbí? Èèyàn ni. Ọmọ adarí hàn. Ó yá oníkẹ̀dù rẹ̀ ní sùúrù. Ṣé ìyá ara ni? Rárá o, a ní èèyàn ni, ẹni ṣe yàrá ni. Nǹkan méjì lẹ béèrè. Mo kàn tí wá ní kẹ́ ẹ sọ ẹyọ kan nú ẹ̀. Kí ni adámọ̀? Ta ni adámọ̀? Yorùbá bọ̀ wọ́n ní adámọ̀. Èèyàn tó mọ tó ń ṣe. Tó ń ṣe kí ni? Nǹkan tó mọ tó ń ṣòun ó dámọ̀. Adámọ̀, ẹni tó dámọ̀, ṣó dámọ̀ tó bá rí. Adámọ̀, adáyimọ̀, ẹni tó máa ń dá imọ̀, tó máa ń gé. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ni igi ọ̀pẹ tó ṣẹ̀ ń wù, àbí? Ẹni tó wá ń gé kó máa kí ó lè wù dáadáa. Ẹni tó ń gé àwọn tó ń dá imọ̀ tó wà ní tó wà ní ọ̀pẹ yẹn, òun ni adámọ̀. Adáyimọ̀, òun ni adámọ̀. Léyìí èèyàn lè mọ̀. Ìbéèrè 5,650,000 sọ ọ̀rọ̀ Yorùbá méje tí àmì ohùn orí rẹ̀ jẹ́ dòdòmí, ìrẹsẹ̀, ìrẹsẹ̀. Sọ ẹ̀kan. Ìgbàgbọ́. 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 Kí lẹ̀ ń wò? Ó yá. Ìgbàgbọ́. Yorùbá. Rédòmí. Ní Yorùbá. Yorùbá, kì í ṣe Yorùbá. Yorùbá. Àyìnlá. Dòdòmí. Àyìnlá dòdòmí. Wọ́n fún mi lọ́rọ̀ kan sọ. Tí mo ti fún yín nígbàgbọ́. Ìgbàgbọ́. Dòdò. Àyìnlá. Ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́, ìlérí tó tètè já sayọ̀, Ọlọ́run lèmi fẹ́, ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ ọ bàbá. Ìgbàgbọ́. Dòdòmí ló tẹ̀lé gbàgbọ́. Ó dẹ̀ jẹ́ fún yín ìrètí. Ìrètí. Ẹ ṣeun. Ẹ yà bá mi pàtẹ́wọ́ fún wọn. Ìbéèrè 6,650,000. Kí ni Yorùbá ń pè ní àrọ́ndùn? Àrọ́ndùn. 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 Ṣáláwàdà. Àrọ́ndùn. Ẹni tí àrọ́ndùn. Àrọ́ndùn. Ẹ ti fẹ́ sọ tó mi ò rántí. Àrán aṣọ ni. Ṣé ẹ mọ̀ pé rán náà ni àwọn tí wọ́n ránṣọ. Àrọ́ndùn tó bá pèèyàn ní aláràndùn ni o. Ẹnu ẹ dùn.
alásọdùn. alásọdùn. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ìbéèrè 440 lé ní 100 lé ní ẹgbẹ̀rún kan. Tí Yorùbá bá ní ènìyàn tẹ̀pa ìmọ̀. Tẹ̀pa ìmọ̀ kí ló túmọ̀ sí? Ẹ lè ní tẹ̀pa ìmọ̀. Tẹ̀pa ìmọ̀. Dòmí dòdò. Ó lọ kẹ́kọ̀ọ́. Níbo? Bí ó tẹ̀síwájú. Ó túmọ̀ sí nǹkan bí mo ṣe rò ó. Tẹ̀pa bí àyàn tí kò kọ́ bí ara sẹ́kọ̀ọ́. Kí ló mú yín sá kúrò ní èèyàn tẹ̀pa ìmọ̀ nítẹ̀síwájú níṣẹ́ lọ sí ẹni tí ò múra sí ẹ̀kọ́? Mo rò sí ọ̀nà méjì. Kí n mélé tó wù mí. Rárá. Ó dà mí. Ẹ mú. Tẹ̀pa ó lè túmọ̀ sí pé dádúró ìmọ̀ àbí ó gbìyànjú láti wá ìmọ̀. Pápọ̀ngbá ṣé o mọ̀ tó bá léèyàn tẹ̀pa ìmọ̀ ara ó mọ̀ ṣé o mọ̀ ìmọ̀ tó pọ̀ ìmọ̀ tó pọ̀. Ẹni tí ó mọ oríṣiríṣi nǹkan tó mọ oríṣiríṣi ìmọ̀. Kí n lò bẹ́ẹ̀? Ẹni tó ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ tó ní mọ̀ ẹni tí mọ̀ ẹ̀ wọ́n ní ó tẹ̀pa ìmọ̀. Tẹ̀pa ìlẹ̀kẹ̀ tẹ̀pa ìmọ̀ sodo sọ́dọ̀ ẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ìbéèrè 1,140 lé ní ẹgbẹ̀rún kan. Wọ́n ní kí ni ìyàtọ̀ láàrin ẹkù. Rédò. Eku. Dòdò eku. Ẹkù. Ò ní kú o. Àṣẹ. Kí ló dé? Ẹkù ó dàbí ewédú tá a máa ń jẹ. Ọbẹ̀ ẹkù. Eku tójò bá ń kù. Níbo lẹ ti wá ná? Ṣàárẹ. Ibo ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ò gbọ́ rí. Ìlú tí gómìnà ti jáde nílùú Kwara. Ṣàárẹ. Olúpàkó. Ní Pàkó. Olúpàkó ní kí ni? Ṣé mo tá bá fẹ́ pe bí ọba wa nísìn Olúpàkó ti ìlú Ṣàárẹ. Ṣàárẹ. Ìlú wo ló tóbi tó súnmọ́? Ìgbàjà. Ló tún súnmọ́? Ìlú wo ló tún tóbi tó súnmọ́ Gbàjà tí a lè mọ̀? Àwọn ìlú tó súnmọ́ sí Arájì. Kódà ìlú wo ló gbajúgbajà tá a lè mọ̀ tá a fi máa mọ̀ Ṣàárẹ? Ìlú tí mo mọ̀ tó súnmọ́ ní Ìgbàjà. Èwo ni ó súnmọ́? Ní Ṣàárẹ ilé tó mélòó mẹ́? Gómìnà jáde ń lù wá. Fatai. Ibẹ̀ ni gómìnà tí ṣe rí gómìnà tá à ń lò yìí kò dùn mọ́ mi. Kí lẹ̀yin wò pé a lè pe gómìnà ní èdè Yorùbá? Olùkóso ìpínlẹ̀. Adarí.
Parapọ̀gbá àti Àníkẹ́ wọ́n ti wá sí Masoyinbo ó yá wọ́n ti wá sí Masoyinbo ọ̀rẹ́ mi Parapọ̀gbá àti ọ̀rẹ́ mi kejì nígbà tí ọ̀rẹ́ mi wá sí Masoyinbo wọ́n sanra àbí gbọ́ nísìnyí wọ́n ṣe sọ̀ra ìgbà tí wọ́n sọ̀ra ń gbà yẹn ìgbà tán jẹ owó wa náà sanra ó dáa inú mi dùn láti rí yín ẹ ṣé gan ni tẹ́ wá inú mi dùn kó jẹ́ pé Parapọ̀gbá ò wọ aṣọ Yorùbá eléyìí ó ti jọ Yorùbá. Ó jẹ́ Yorùbá. Ó jẹ́ Yorùbá. Bá fún mi bá ń kó agbádá yẹn wá. Èwo ló fẹ́? Èwo ló fẹ́? Ó fẹ́ ló máa fẹ́ gbà. Eléyìí nìyẹn. Ó yà wọ̀ sí lórí kó tó sọ̀rọ̀. Wọ agbádá nìkan. Kí lẹ wò pé a lè pe àjọ fẹ́ ṣàṣàrò yẹn ni o. Kí lẹ wò pé a lè pe gómìnà ní Yorùbá? Olórí. Ṣé mọ̀ pé ìlú jẹ́ wá síbí? Olórí ìpínlẹ̀ tá bá ní olórí ìpínlẹ̀ ti ìpínlẹ̀ Kwara ṣé ó dùn? Àbí ká sọ pé onípínlẹ̀ olú ìpínlẹ̀ ti ìpínlẹ̀ Ondo. Olúùlú mi ò fẹ́ kó jẹ́ kí ìlú wà ń bẹ̀. Mi ò fẹ́ kí ìlú wà ń bẹ̀. Ó yá ò sọ̀rọ̀ mi ò fẹ́ kí ìlú wà ń bẹ̀. Mi ò rò pé ó yẹ kí ìlú wà ń bẹ̀. Kí lẹ rò? Alákòóso. Alákòóso ò lè dùn. Tá bá sọ pé olú ìpínlẹ̀ nínú olú ìpínlẹ̀ àti apàṣẹ ìpínlẹ̀. Olúpínlẹ̀. Parapọ̀gbá olúpínlẹ̀. Lórí àwọn ìlú tó wà ní inú ìpínlẹ̀ yẹn wọ́n ní ọba wọ́n dẹ̀ ń pè ní bíi Ìbàdàn nísìnyí wọ́n ní Olúbàdàn ṣùgbọ́n ẹni tó jẹ́ gómìnà fẹsẹ̀ fún gbogbo ìlú tó wà lábẹ́ ìpínlẹ̀ yẹn àlèkè ní olúpínlẹ̀ nígbà tá a bá ti lórí ìpínlẹ̀ wa ní àwọn ìlú kéékèèké tó wà lábẹ́ ìpínlẹ̀. Olúpínlẹ̀ sísì olúpínlẹ̀ Tóbi olúpínlẹ̀ Ògo olúpínlẹ̀ ìwọ ò sí nílẹ̀ Kórèdé olúpínlẹ̀. Ó dáa olúpínlẹ̀ la máa pe gómìnà báyìí. Tẹ́ bá wá sí orí ètò Masoyinbo tẹ́ bá ti lè sọ pé gómìnà a máa yọ owó nítorí a gbọ́dọ̀ rí wípé à ń wá orúkọ fún àwọn ọ̀rọ̀ àyálò tí a ní nítorí tá a bá ṣe bẹ́ẹ̀ tó bá máa yá torí a ti ní gómìnà báyìí títí láéláé la máa ní gómìnà ó wá yẹ ká lè ní orúkọ fún gómìnà. Olúìpínlẹ̀ ti ìpínlẹ̀ Kwara olúìpínlẹ̀ ti ìpínlẹ̀ Èkó olúìpínlẹ̀ ti ìpínlẹ̀ Ọ̀ṣun olúìpínlẹ̀ ti ìpínlẹ̀ ààrẹ ìpínlẹ̀ jẹ́ ká fi sí olúìpínlẹ̀ àbí olú ìpínlẹ̀ ìyẹn ni olórí ìpínlẹ̀ olú ni olórí nǹkan tí olú jẹ́ nìyẹn olú ìpínlẹ̀ ti ìpínlẹ̀ báyìí olú ìpínlẹ̀ àbí yóò dùn
olú ìpínlẹ̀ la máa pe gómìnà báyìí olú ìpínlẹ̀ ẹ ṣé gan ni ṣé èmi ní sà. rárá o ní kọ́ mi sọ bẹ́ẹ̀ o mo ní ẹ ṣé olóòtú nǹkan tí mo sọ nǹkan tí mi bá sọ mi lè sọ pé mo sọ lè lù mí lẹ́nu gbọ́rọ̀ ẹ ṣé olóòtú kí n sì mọ́ lọ. ó yá máa lọ ẹ ṣé o. ó yá ẹni Ṣàárẹ ó dáa ó yẹ tẹ̀síwájú. ẹ̀kú aṣọ eégún. bẹ́ẹ̀ni ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. ìbéèrè yìí kù ẹyọ kan lẹ́yìn ilé. ìbéèrè 357 erin wo ló ń wó gan-an náà ní Ṣàárẹ. erinwó. àbí irinwó. irinwó lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ìyàtọ̀ láàrin ṣoṣo? nígbà tẹ́ ní ṣí ń bẹ̀. ṣọṣọ àti ṣọṣọ. kí ló ń sọ? ṣọṣọ mímí àti ṣọṣọ rere. ṣọṣọ ṣọṣọ ó túmọ̀ sí nǹkan tẹ́nu ẹ̀ tó bá tínrín. òun ni ṣọṣọ. ẹlẹ́nu ṣọṣọ. èmi. mo ṣẹ̀yìn èébú tọmọ ọmọ tí ẹnu ẹ̀ bá ṣe ṣámṣám ọmọ alẹ́lẹ́nu ṣọṣọ bí igi tá gbẹ́. ṣọṣọ bí tó bá pèèyàn ní ẹlẹ́nu ṣọṣọ bí irú àwọn parapọ̀ gbá yẹn sìn. ẹni tó mú. bí tiẹ̀ yẹn. bẹ́ẹ̀ ni kí wàá ní. ṣoṣo. ṣọṣọ. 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 wọ́n ní ṣọṣọ àti ṣàkùrọ̀. ṣé ẹranko ni? kòkòrò. ṣé mo ṣàkùrọ̀? ó dáa bá mi parẹ́. ìṣàkùrọ̀. ṣàkùrọ̀ èkùrọ́. ṣàkùrọ̀ ẹ dúró. ṣàkùrọ̀. kí ni ṣàkùrọ̀? ìgbín. ìgbín. ní Ṣàárẹ. ní Ṣàárẹ. mo fi wọ́ra. ẹ fi wọ́ra. èwo ń bẹ̀? Ṣàárẹ wa. Ṣàárẹ yín ìgbà lẹ dé Ṣàárẹ gbẹ̀yìn. mo dé ilé kan mo wá kátàkùkù lọ síbẹ̀. láti bo? Ìlọrin. lọ sí Ṣàárẹ. ṣé ti mọ̀ àwọn tó máa ń wá kátàkùkù? àwọn wo? ọlọ́kadà. tó jẹ́ gbajúmọ̀ tó jẹ́ iṣẹ́. kí ni? B-E kí ẹ rí àwọn tó ń wa kátàkùkù ọ̀kadà ìgbafẹ́ fún afẹ́ lẹ́yìn ṣe. àbúrò ìyá mi. náà wọ́n wá gbé yín wọ́n gbé yín kì í ṣe pé ẹ̀yin lẹ wà. èmi náà kọ mo nífẹ̀ẹ́ sí gan. ṣé ẹ máa ń wa koto ṣá? bẹ́ẹ̀ ó dáa ó yá láti parí. ẹ ṣí ẹyẹ ni ẹyẹ ni ṣọṣọ. ṣẹyẹ ni. ìbéèrè tó gbẹ̀yìn
ọ̀kànlá lé ní ẹgbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. Pa òwe mẹ́rin tó ní adìẹ nínú. Adìẹ funfun ọmọ ra ẹ̀ lágbà. Adìẹ ìrànà kì í ṣe ohun àjẹgbé. Bí adìẹ bá jòkúta omi lá fi ṣú. Bí pẹ́pẹ́yẹ bá ṣòkúta omi ni ó fi ṣú. Bí adìẹ náà jòkúta yóò fi ṣú omi. Ó dáa. Ó kẹyẹ kan. Nǹkan yẹn kan. Adìẹ bàbá mi láíláí. Adìẹ Bàbá mi láíláí. Mo ń gbọ́. Adìyẹ ń sunkún. Àìlé ní àjànàkú ń sunkún àìrétèbó tirẹ̀. Ó yẹ bá ń pàtẹ́ fún un. Tẹ́lẹ̀ ìbá wọ Ṣàárẹ. Tí eléyìí bá wọ Ṣàárẹ. Kí ló dé? Dúpẹ́ Elédùà. Gẹ̀ẹ́sì mélòó náà sọ? Yóò kan ti bẹ̀rẹ̀ yẹn. Dẹ̀dùn àbí ká dá padà. Níbi mo ti wá jù. Ó gbọ́kọ̀ lọ. A ní ẹ̀bùn fún yín. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. A dúpẹ́ pé ẹ wá sórí ètò lẹ́nu, inú wa dùn, ayọ̀ wa kún. Ẹ ṣé gan ni tẹ́ wá. Kẹ́ máa wọ aṣọ Yorùbá ní. Mo máa ń gbàṣà Yorùbá. Ó ní bó ṣe jẹ́. Ó bá mi ní. Ó bá yín lábo. Lẹ ṣe wá wọṣọ báyìí wá. Ó fi gan mo fẹ́ wọ̀. Ṣùgbọ́n eléyìí o, ẹ rí i pé tẹ́ bá wò ó bu ìkún yín dáadáa. Lódà, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ. A tún ti ṣe tèmi o, a ti fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí. Tẹ́ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóǹkà tó ń wọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rẹ̀tẹ̀ fún wa ní sáà yìí. Ọlálékan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà ọ̀run arégbéjú sọ̀dọ̀ fi roko arégbédọ̀rán ọ̀dọ̀ fúgbọ́n àlejò ọba kó tó dìgbà míì ire o. Ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí. Èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí, mo gboyè gíga yunifásítì. Èdè òyìnbó la fi ṣe, wọ́n tún kọ́ mi ní Faransé. Gbogbo ẹ̀ ló mọ́yán lórí, àmọ́ ẹ wo ohun tó wú mi lórí. Èdè mi dùn ó mórí mi yá, ojoojúmọ́ ni ó máa sọ. Ẹ yé pé ní vernacular, ẹni lọ́gbọ́n lórí ló lè sọ. Àwọn ọ̀mọ̀ràn ló lè gbọ́ o. Ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé. Kàṣà. Masoyinbo má ṣe sọ